Alajo adugbo, bàbá Alajo oníjàgbọ̀n, bàbá Alajo ẹlẹ́jọ́ ẹ̀wẹ́. Ṣuṣẹ́ ilẹ̀ ríra ọni tí kò ṣuṣẹ́ ó máa jalè ìwé kíkọ́ láàrin iṣẹ́ ọkọ́ àti àdá àgbẹ̀ kò gbé o. Ọ̀rẹ́ mi ayọ̀ ṣáàlà ni. ayẹyẹ ẹ̀kọ́ ayẹyẹ ni. Ìwé ẹ̀kan máa ń mọ̀gbà kan nìyẹn bá sọ̀rọ̀ ayẹyẹ ayẹyẹ ó túmọ̀ sí ọ̀nìyàn gidi alálùbáríkà kí ọkàn yìí ṣe kọ́ ọmọ sọ̀rọ̀ láyé rẹ kó mú kú ni bí ọ̀rọ̀ tẹ̀rẹ̀ bójà ni láì ṣùdérè gbé. ẹ̀rọ rẹ ló máa ń jà ní kété ògbà káàkan aká. àgbàdo tí òye tí ò pa náà sàn roko mọ ìyá kí lè rè rẹ wà ní olú. ọ̀rẹ́ mi kété mo kàn ṣe látọ̀rọ̀ mo kàn díbọn ni ọ̀rẹ́ ẹ̀ ó rè mí ọ̀rẹ́ kí ni. tọ́ni tí n bá gbá ọ ní etí àlọ́ ọmọ lọ lójú mi ń ta. mẹ́yọ̀ jẹ nínú iṣẹ́ ọ̀rẹ́. mẹ́yọ̀ jẹ ojú òjò tí ọ mo jàgbàdo wá bọ́ nínú oko àgbàdo wọn fi pẹ̀ mí ni mo jàgbàdo wá bọ́ nínú oko tí òye tí ò pa tí ò wù ọdún kan rè. ó yé o ẹ ti pa ni o wọ ẹ̀rọ ọmọ lẹ́yìn rẹ. bó o ní o ṣe pa ńgbà títí ń bleach gbogbo ẹ̀ ní bleach. ìbójúrin náà làbá lébẹ̀ ẹ̀yà ọ̀rọ̀ àgbàdo ń gan ọkàndé kí mọ̀kàn yóò sún mi ni kó ṣí àbẹ ọkàn rí ọ̀nìyàn àbí ọ̀nìkàbí méjì wọn bá ara because mo mọ ọ̀dà mi lójú ọ̀nìkan yẹ san òkè tí àgbàdo wọn tán. mi àgbálẹ̀ mi gbalẹ̀ kí mi dọ́ba kí mi bẹ̀rẹ̀ ọṣẹ́ kòkó ìlú rin ọ̀nìyàn yọ̀ gbin kòkó yọ̀ gbin obì kí mi gbin kòkó. wéwé mú kò mí àbí mọ̀kàndé ti fẹ́ lọ lé gan tẹ́lẹ̀ iṣẹ́ ń gan òun ti fẹ́ ayọ̀. ọ̀lẹ́ lọ́lẹ́ ọ̀dùn omi dín fi jẹ àgbàdo tán tó ní mo mọ̀ wá jẹ́ nínú oko. yóò jí mi wí nǹkan kọ́ àdánù kan jẹ́ àdánù kan mú àdánù kan gbé mi orúkọ bí ẹranko orí rẹ mo ṣe ọ lẹ́ranko ìbáhùn rẹ ni ò jáwọn kìíní òwú ìbáhùn rẹ ni ò jẹun. máa ń kì mọ òun ni. gbogbo bí ọba lọmọ tẹ̀lé ọ mọ mi wọn. ọgùdọ̀ ọmọ tí fi ń ṣèjà àgbàdo tán òwúrọ̀ yìí ọ èmi ń sì dájẹ ní bá lé onígbò sọmọ tán sí. move. tọ́ bá tún ṣe fún ìyá rẹ̀ láti ṣe.